bí o bá jẹ́ bàbá ọyọ kò lè jẹ́ bàbá ọyọ láíláí ẹ tú àyí ẹ wò. Gòlò ojú ọmọ ẹ̀dá ọmọ jáwé jáwé. Bàbá ọ̀nà tí kò lè jọ ìgòrò ojú ọmọ ẹ̀dá tó ní ọmọ jáwé jáwé. Ojú dùn mí ni náà ó pé gbogbo ìgbẹ́ kọmẹ́dẹ̀ nílé. Chief tenant, ó ga o, ó ti tún di olójú mẹ́rin. Tó bá náà gidi jẹ́ kí n máa lọ tèmi náà. Kí ló tó sọ pé mo ti tún di olójú mẹ́rin? Bàbá ọ̀yọ́, kí ló kọ́ ẹ pẹ̀lú ibi tí mò ń lọ? Ṣé ìgbẹ́lẹ̀ jọ daṣẹ́ papọ̀ ni? Bá a jọ dáṣẹ́ papọ̀, àṣà jọ ń gbélé. Ṣé bí wọ́n ni chief tenant? Bàbá ọ̀yọ́, ó dà pé wọ́n ní ìgbẹ́fẹ́ sọ lẹ́nu. Ẹ máa lọ tèmi. Wá wá chief tenant. Wá, sọ Chai! Ọ̀dà má bínú, mo ti gbàgbé pé òní ni lọ́mọ bínú, má bínú. Chief tenant, ọmọ àǹtí mi yẹmi ló ń sọjọ́ ìbílẹ̀ mi. Ọmọ àǹtí ẹ̀ yẹmi ló ń sọjọ́ ìbílẹ̀ mi. Ṣé o gbogbo ọmọ àǹtí ẹ̀ ojoojúmọ́ ló ń sọjọ́ ìbílẹ̀ mi? Bàbá ọ̀yọ́. Ọ̀dà pé o ti tún lọ ọmọ gbogbo rẹ̀ láàárọ̀ ni. Ẹ̀ka! Bàbá ọ̀yọ́, jẹ́ kí n máa lọ tèmi náà tèmi. Chief tenant, ọ̀dà má bínú, jẹ́ ká sọ̀rọ̀ gidi. Yewande Oyinkansola, Ajibolade Robert. Ṣé Robert ni àbí Robert? Wo lọmọ sọlọ àbọ lọ. Àmọ́ àgbà tó jáde tí ẹ máa lọ bọ́ ìmọ̀ máa kọ́ ṣàdúrà fún ṣáà. Sọ̀rọ̀ sàdúrà tó fẹ́ ṣe ká máa gbọ́. Yewande Oyinkansola, Ajibolade Robert. Ọjọ́ ibi tó ń ṣe lénìí òun fi lè ṣàṣe mọ́. Ìgbà ọdún kan ni o, ibi tí àwọn òbí òde ìwọ jù bẹ́ẹ̀ lọ lágbọ́ Ọlọ́run. Chief tenant, ẹ ṣáà ṣe, ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé bàbá fi dúpẹ́ lọ́wọ́ mi ìgbàgbọ́ yìí? Ọ̀gá ọ̀wẹ́ mo fẹ́ sáyé àkọ́ńtà ń bẹ̀ ọjọ́ ibi tó ń lọ ìyàgbọ́n lẹ́ni o. Ọ̀dà má pẹ́. Yewande Oyinkansola Robert, ìgbà ọdún kan o. Mọ́mí ẹ Yemi àǹtí mi ló ní kí n mọ kí ẹ pé happy birthday to you. Ọdún tó ń bọ̀ wá ṣe jù báyìí lọ. O ní dẹni àwátì ní àwùjọ. Wà gbó wà tọ́. Yewande Oyinkansola, ọgbọ́n àti òye Ọlọ́run a máa fi fún ẹ láṣẹ Ọlọ́run. Ní ìdílé ìyá àti bàbá, Ọlọ́run á ṣe ọ ní olú ọmọ o. Bẹ́ẹ̀ lọ máa rí. Jésù Olúwa wa. I wish you happy birthday.